Ni orilede Kenya ni isele alagbara yi ti nsele lowo lowo bayi isele oda ojo olodun merin to da isoro ile gbigbe sile ni to si mu ki awon eranko nla nla inu igbo obere si ni ma ku logun logun ku logbon logbon lati bi odun merin seyin ni awon ara ibe tin gbadura si olorun wi pe bi ko ti eju e kan pere lo ko jo ko ro ojo fun awon kin to mo tesi waju ki eni to ba ni igbagbo pe olorun wa o koko ba mi gbe ti tobi fun olorun nitori pe ni bi osu kan seyin ni awon apa ibi kan ni orilede Nigeria ni apojo ojo ti fa ekun omi to gbe opolopo eniyan lo to si so opolopo eniyan di alaini le lori ni igba ti awa kan ke wi pe omi poju ni awon apa ibi kan ni orilede ti wa ni awon kan so ekun wi pe lati bi odun merin seyin awon o ti gbo pa ojo ninu 47 countries iyen orilede metadinlaadota to wa ni orilede Kenya ogun ninu won ni erun buruku ti fe han le mo bayi lara awon orilede kereje kereje to wa ni abe orilede Kenya to ti faragba isele ohun lati ri Garissa Isiolo Kajiado Masabir, Laikipia, Samburu, Tana River, ati bebe lo lara awon orilede ti won je arid pelu non arid land region ti won pe ni ASAL ti a tun mo si asal region bi won ba gbe nkan ogbin ko le hu ko si omi gidi lati mu binu ile se ngbona be gele ni ta ngbona pelu rererun ni Samburu National Reserve to wa ni orilede Kenya opo awon elephant erin to ni igba 200 lo wo lule ti o ngbe omi si gbe won ku be ni opolopo kene un ni isoro airi omi mu se ku pa logbon logbon bi maalu se nku legberun legberun ni efo nku ti agun fo nku ti awon eranko nla nla mi si tun subu lule looru akaka tan eniyan ni ebi opagba fowo meka ti ran lo si orun asante minister fun oro irin ajo afẹ ni orilede na iyen minister for tourism wildlife and heritage ti oruko re nje pelina malonza fi di oro na mule leyin igba ti o ka iye eranko ti won ti padanu tan lo ni awon omode to le ni 942,000 ni ebi npa lowo lowo bayi to si je wi pe awon agba ti ebi npa o lo nka ti awon alaboyun na o si tun gbeyin to si tun je wi pe awon to ti wa lori idubule aisan latari airi omi gidi mu pelu airi o nge gidi je po loja nti rere o ni ni 40 odun seyin ninu itan 40 years ago ni isele oda ojo to pe to eleyi ti waye gbeyin ninu itan orilede awon eyi ni apa kesan part 9 video ti mo gbe akole re ni aramanda episode 1 to 100 apa kewa re nbo lona opeyemi isola Mr. GIP good impact personality ni oruko mi bi eyin na ba fe mo mo awon nkan kayefi to nsele ninu ayo ye follow igbadun lo bade tv e si le je ka jo soro papo lori ipolowo oja yin boye eyin fe audio jengo tabi video fun ipolowo oja o si je ti ewi lati ki olojo ibi o ye message mi labe aso ka jo soro papo e ma de gbagbe lati share video yi.